أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أهل الله. adúpẹ́ fún Ọlọ́run asẹ̀yìn fún Ànábì wa Muhammad. Ní báyìí a wà ní court ilé ẹjọ́ fún kéèsì tí bàbá wa Fadilatu Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori tí wọ́n pe arákùnrin kan tí wọ́n pè ní Saheed Shittu ibẹ̀ la wà báyìí. So a fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ kí ló ń ṣẹlẹ̀ ní court, kí ni àbábọ̀ tí wọ́n bá bọ̀ wá ní court, ní magistrate court nílọrin níbí báyìí. A ní fàní àti bá bàbá wa onílé márùn-ún a ní fàní àti bá wọn sọ̀rọ̀ síwájú kí a tó bọ́ sí ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi ta'ala wabarakatuh. Ẹ dákun ẹ bá dárúkọ yín fún gbogbo orúkọ mi ni Abdulkadir onílé márùn-ún Abdulkadir Al-Markazi. Adamallahu ayatakum. Amilu Nale Mudir Markaz. ما شاء الله. مدير مركز الحالي محمد حبيب الله آدم عبد الله العلوري. بارا بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. ọ̀rọ̀ ní pọ̀ púpọ̀ khairu kalami ma qalla wa dalla. àwọn agbófinró náà wà lẹ́gbẹ̀ẹ́ wa ọ̀rọ̀ èsì pọ̀ ọ̀kọ́lá máa ń tẹ̀lé màmí sáárù àwọn òkìlà làwọn ìsàtọ́rọ̀ bá pọ̀ ó sì sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ níwọ̀nba náà ni. Sheikh Adam Abdullahi Al-Ilori nínú tírà tá a máa kà níbẹ̀rẹ̀ wọ́n ní al-akhbar kullu laylatin hubla talidu fi kulli sabahi khabaran jadidan wa man asbaha fi dunya wa lam yasma khabaran jadida fa ka'annahu mayyitun. Bàbá ní gbogbo òru ní máa lóyún yìí sì bímọ ọmọ tí ẹ ṣe oṣù mẹ́sàn-án kẹsàn oṣù méje yóò àní 24 hours ni yóò bímọ. ẹni tó wá dájú níjọ́ kan tí ọgbọ́rọ̀ èyí tuntun ó ń tọ̀ ọ̀hún jókòó. Kùránì tọ́lọ́ ń sọ̀kalẹ̀ sílé ayé oní àyà oní súrà ayé gan fúnra rẹ̀ Kùránì kan ni òun náà ní àyà òun náà ní súrà inú àyà rẹ̀ kan òun lèyí tí gbogbo wa péjọ níyà yìí. níbi tí a máa sí mọ́rkàsì òfin mọ́rkàsì tí bàbá kọ Sheikh Adamu wọ́n ní bil ulumi بالعمل والعلوم والنظام bí Markazi ṣe nínú pẹ̀lú mà àti iṣẹ́ àti kéèyàn tẹ̀ lófin òfin agbófinró òfin ayé kò fara mọ́ kó mú ìdájọ́ látọ̀dọ̀ ara rẹ̀ àti kó gbọdọ̀ jọba. láì ní fọ́ ọ̀rọ̀ gùn ní Mẹ́kà gan-an tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n ti bí Islam bàbá kan ń bẹ Dr. Ibrahim Adébólú Abdulsalam Adébólú àwọn ni wọ́n máa ń gbalé fáwọn UK ibẹ̀ ni wọ́n gbalé sí. bàbá yẹn wá níyàwó mẹ́rin ọlọ́ọ̀ sùn lọ́dọ̀ ìyàwó ọwá sọ́dọ̀ ìyàwó kékeré ìyàwó kẹta lórun kan ń lọ bẹ̀ báyìí dé ìyàwó kékeré ti gbé ọmọ ọ̀dọ́ kan wá nulẹ̀ lọ́kùnrin tí ó bá kànákì rẹ̀ bàbá gbàgbé nǹkan bàbá wa mú nǹkan yẹn nulẹ̀ dé orí bàtà ọkùnrin ìyàwó bá sájáde ní bẹ̀rọ̀ bẹ̀rẹ̀ mọ́sà lárúbá ní kò sí ọkùnrin kankan nulẹ̀ bàbá wọ ẹ̀yìn ilẹ̀kùn láì dé ọkọ ọkùnrin má tó ti bọ́ sọ́lẹ̀ bàbá wọn bá gbé ìbọn Dr. Adébólú náà máa gbọ́rọ̀ ìwọ̀n wà ń bàdàn bàbá yẹn gbé ìbọn báyìí dé òfin lọ́wọ́ òfin bà lẹ́sẹ̀ ọba fóònù ọlọ́pàá pétọ̀ òun kẹ́nìkan mọ́dọ̀ ìyàwó òun sì ti fún ba lọ́wọ́ òun ti fún ba lẹ́sẹ̀ àwọn ọlọ́pàá sì dé wọ́n gbé ambulance dé wọ́n ní kí wọ́n gbé ọ̀bọ yẹn lọ sọ́sítù wọ́n kọ́ ń kọ́ sí abáwọn lọ́wọ́ àtẹ̀sẹ̀. abáwọn ní ẹnìkan ò lè dá òfin mú látọ̀dọ̀ ara rẹ̀ ìjọba ló pè eléyìí fi yàmákà lèyí tí ń sọ yìí ti ṣẹlẹ̀ ní 1998 tó bá jẹ́ sí pé alẹ́ dófin ṣe fúnra wa ní ànípa àwọn lọ́ọ̀yà àákàn máa lọ́dọ̀ àwọn bú afá wa wọ́n sọ ní tí ọ̀dà pẹ̀lú afá wa àákàn dìde á sì máa jà àmófin ayé tí bàbá wa Sheikh Adamu ní بالعمل بالعلوم والعمل kò fara gba pé kéèyàn má gbé ló jẹ́ ká gbé ní bá a ti gbé yìí wọ́n ti wá isu ìsìdárù wáraka alcob tí a ń pè ní best warrant lérí Saheed Shittu. Masha Allah. wọ́n ti gẹ́ẹ̀sì gbogbo ń tọ́sọ nípa bàbá wa Mudir Markaz láìwá ní fọ́rọ̀ kó káwọn lọ́ọ̀yà tó sọ̀rọ̀ ọ̀rọ̀ kan náà ní Markazu Ta'lim al-Arabi al-Islami ṣé bí Islam náà là ń kọ́ ń bẹ́ẹ̀ a sì ní bí ruhi wà dami òfudíkà ya Islam kí gbogbo wa pé bí ruhi wà dami òfudíkà ya Markazi
بالروح ودم أفديك يا مركزي بالروح ودم أفديك يا مركزي بالروح ودم أفديك يا مركزي. àmọ́ wa rí ọmọ Markaz kọ́ bá rí wa sí nǹkan mi yàtọ̀ sí tá à ń jọ ń ṣe yìí á rí kọ́ máa lè ní ibi tó tọ́ ká dúró nù ẹni tí wọ́n bá bú àfa rẹ̀ tí wọ́n sọ ní tí ẹ sàfà rẹ̀ wọ́n pe àbá rẹ̀ lólè bàbá rẹ̀ sì sọlẹ̀ wọ́n pe àbá rẹ̀ ló ń jìbìtì bàbá rẹ̀ lu jìbìtì ọ̀wọ́ ajáde kò rojọ́ fún ìjọba ọmọ àlè ni ọ́ èyí tá a ṣe yìí ọmọ ọkọ ni wa adúpẹ́ fún lọ́ọ̀yà wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi Al-Ayman Fal-Ayman lọ́ọ̀yà Waliyullah ọlọ́pàá dé Adéwálé bẹ́ẹ̀ ni a kí wọn púpọ̀ kú ètò kú ìtẹ̀lófin ó tó wá kí ọmọ ìyá mi barista Suleiman Al-Guniyawi pẹ̀lú dúdú àwọn náà ju ara lẹ̀ ó tún dé Àjàsádà ó tún kí olórúkọ mi náà Abdulkadir Àjàsá ilé Àjàsá kò sẹ́ni tí ọmọ sàlẹ̀ Àjàsá òdodo náà làwọn dúró tì Islam náà ni wọ́n dúró tì àti gbogbo àwọn ẹlẹgbẹ́ wa tí wọ́n wà ń báyìí afọ Abdulfatah Ọjà tuntun afọ àwọn Muhammed láti dárò lóhùn afọ Abdulwahab kùtùkùtù afọ àwọn Sẹ́wọ̀ Al-Markazi ìmáàmù wa ní Hasbunallahu wa ni'mal wakil gbogbo wa àti gbogbo ìyá yóò bá kún jù báyìí lọ a máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni alhadid bilhadid wa yaf'alu Allahu ma yasha abẹ̀rẹ̀ nu ànídòfin mú lọ́wọ́ ara wa òfin látẹ̀lé wọ́n ti yusuf best warrant lérí Saheed Shittu egéèsì ń tọ́sọ pẹ̀lú Mudiru káwádúró fọlíyádéwò nàdíyà ọ̀sánádù sàbáàní. Alhamdulilayi Rabbil Alamin gbogbo ara lé òun náà ni ẹ ń gbọ́ yìí tí n bá ṣe mistake àwa bíi 350 láwa ń bì afẹ́kẹ́ bá wa share program yìí kí gbogbo ayé mọ kí ní ṣẹlẹ̀ torí wípé ẹni tí a fẹ̀sùn kàn yìí àwọn èèyàn ti ń wo pé ṣé bí a ṣe máa wò ó níran ni ṣé bá a ṣe máa wò ó níran ni a wò ó níran mọ́ o kí gbogbo àfọjọ fi ọwọ́ sowọ́pọ̀ kájọ fọ ìsìláàmù mọ́ kájọ fọ ìlú mọ́ kó má já sí pé ẹnìkan ó kàn máa bọ́ sórí social media yóò sì máa sọ ohun tó wù ní tá a fẹ́ ṣe nu ọlọ́mọ sàrùn wa lọ́wọ́ lédè barista Waliyullah ọlọ́pàdé Adéwálé náà ẹ dákun gẹ́gẹ́ bí amòfin ẹ̀yin náà bá wa sọ̀rọ̀ so táwọn bá tún gbọ́rọ̀ lẹ́nu tí wọ́n mọ̀ pé hàn olófin ní tún sọ̀rọ̀ yìí ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ kí lẹ́ẹ̀fì tí bàbá wa sọ̀rọ̀ ẹ̀yin lẹ́ẹ̀fì rinlẹ̀ bismillah. alhamdulilayi alladhi khalaqa samawati wal ardi wa ja'ala dhulumati wan nur thumma alladhina kafaru bi rabbihim adúpẹ́ fún Ọlọ́run ọba alátọ̀rọ̀ kágẹ̀ fún alẹ́ Muhammad sallallahu alaihi wasallam bàbá wa olówó orí wa Sheikh Adam Abdullahi bàbá wa bàbá albarka ẹni tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn bàbá wa Mudir Ọlọ́run dákun bá sàlékún àláfíà wọn láti bẹ̀rù albarka al-Qur'ani kẹrì bàbá wa olè márùn akíwọn àti gbogbo àwọn bàbá ìmáàmù tí wọ́n wà níbi tá à nílé máa dárúkọ nítorí àsìkò torí bàbá wa Mudir náà la fi wà níbi torí pàwé sí ọmọ àlè Markaz ọ̀pọ̀lọpọ̀ ọ̀yìn tó parí Markaz lọ́jọ́ màlè tí yọ ọkọ̀ ẹ̀yìn sínú ibi tó ti kẹ́kọ̀ọ́ ìwọ̀n ń tọ̀ sínú ilé àmín ẹlòmínà ọ̀pọ̀lọpọ̀ mìíràn wà látàn nígbà tá a padà wá rí báyìí pé irú àwọn Saheed Shittu ta lòun tó ọmọ sọ̀rọ̀ fáfá wa òun sọ̀rọ̀ sí bàbá tó bí àfá wa àwa wò pé a sì fẹ́ dá ẹjọ́ látọwọ́ ara wa gẹ́gẹ́ bí òfin ilẹ̀ kọ́ńtì wa ṣe padà ṣàlàyé ìdí nìyí tí a fi ṣe àwọn due process pẹ̀lú ògùn Ọlọ́run èyí kọ́lá kọ́ta kọ́kọ́ city àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run as we speak now pẹ̀lú ògùn Ọlọ́run kóòtù ti issue bench warrant against Saheed pẹ̀lú ògùn Ọlọ́run léyìí tó jẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá ti rí pẹ̀lú ògùn Ọlọ́run ilé ẹjọ́ ti compel ẹ̀ láti wá sílé ẹjọ́ kó wá jẹ́ ẹjọ́ ọ̀rọ̀ burúkú àwọn rádaràda tó sọ pẹ̀lú àwọn àfa wa kẹwàá sẹ́mi nìkan náà ni mo wà ń bí àwọn barista N.E. Sulaiman wọ́n wà ń bí báyìí tó jẹ́ tí èso máa lè Markaz tá àjọjọ ṣe gudugudu méje ìyàyà mẹ́fà nínú kóòtù náà ní sìkà tó jáde síta bẹ́ẹ̀ náà ni ọmọ ìyá mi A.A. Àjàsá ọmọ àlùbáríkà ni ọmọ àwọn ẹni Ọlọ́run náà ni mo wà rahmatullahi wa barakatuh. ẹ dákun ní tí wọ́n 600 lọ ẹ ṣeun ẹ máa ṣí ààrẹ lọ ẹ kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tí yín máa lọ síbẹ̀ máa lọ bẹ̀ àní máa ọ̀dà barista Suleiman Al-Guniyawi kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yẹn inshallah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وأصحابه وسلم تسليما آمين. gẹ́gẹ́ bí ọ̀gá wa ti sọ nǹkan tí òfin wí
náà ni à ń ṣe yìí. Ìdà tí àwa ní àti ìgbìyànjú tí a lè ṣe láti jẹ́wọ́ wípé ọmọ Markaz ni àwa ní tòótọ́, a kì í ṣe ọmọ àlébẹ̀. Náà ni kí a rìn ìlànà òfin gẹ́gẹ́ bí a ti ń rìn yìí. Bí èèyàn bá rò pé òun lè kó sínú atẹ́gùn, òun lè mọ lọ sọ̀rọ̀ níbì kan tó rò pé ẹnìkan kò ní mọ ibi tí òun wà. Èyí tí a ní ìdíkílẹ̀jọ́ fún wa náà ní bench warrant tí wọ́n ti fún wa yìí. Bọ́sá sínú ihò kankan yìí, Ọlọ́run ó mú jáde lọ́wọ́ àkójú ẹjọ́ tí ó dá kalẹ̀. Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Barrister A. Àjàsá wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Ó ní ìdí tí mo fi fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ìdí ni wípé àwọn èèyàn ń gbọ́ bench warrant níjọ́ òní, wọ́n tún gbọ́ bench warrant lénìí. Kí ni ìyàtọ̀ tó wà níbi méjèèjì? Ṣé kan náà ni méjèèjì ni? Torí yóò máa confuse àwọn èèyàn ló jẹ́ kí n fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bench warrant tí wọ́n issue ní the other time níwájú kóòtù míì ni. Masha Allah. Àwọn olùpẹ̀jọ́ tó dẹ̀ pe ẹjọ́ níbẹ̀ wọ́n yàtọ̀ sí ẹni tó pe ẹjọ́ tòní. So léyìí tó túmọ̀ sí pé tá bá wò ó dáadáa á rí i pé bench warrant ti di méjì. Insha Allah. So tèyí tán issue ní last week Wednesday ní kóòtù míì náà ti issue ẹ̀. Tèyí tí wọ́n issue lé ní yìí náà ní kóòtù míì ni wọ́n ti issue ẹ̀. Léyìí tó túmọ̀ sí pé kóòtù méjì ló ní kán lọ wá gbogbo ibi tó bá wà kí wọ́n gbé wá. Ó lẹ́jọ́ láti jẹ́. Masha Allah. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. mo ní ọ̀rọ̀ kékeré kan torí gbogbo ayé ló ń wò wá kí èèyàn sọ gbogbo èèyàn náà dá o hasib nafsak Ọlọ́run ọba àlèyàn gbọ́dọ̀ bẹ̀rù pẹ̀lú ọ̀rọ̀ tó bá sọ kí Sheikh Adam bí Sheikh Adam ti ṣètò nílẹ̀ Yorùbá kò síbi tí ọ̀sọ́mọkéwu Sheikh Adam láyé kéèyàn kan wá ní Sheikh Adam ní ba ìsìlámù jẹ́ káwá dákẹ́ nílẹ̀ Yorùbá tí kálukú sì rí pé bá a ṣe wà yìí nínú ọmọ Markaz fíìnà du'atun yad'una ila Allah bil hikmati wal mau'izati al hasana wa fíìnà وعاد يتجلجلون في القرى ويدعون إلى الله وفينا مدرسون يعلمون في مدارس العامة وفينا الذين أسسوا المعاهد والمدارس على اختلاف المستويات للتعليم الدين الإسلامي وفينا موظفون في دواوين الحكومية كوزارات الخارجية والداخلية والإعلام ودار القضاء وفينا من اقتصر على ما تعلم من هذا المركز ولم يلتئك بجامعة في داخل ولا في الخارج بل صار يعمل بمعالم حتى ورثه الله علم ما لم يعلم وآخرون التحقوا بالمدارس الإنجليزية وتخرجوا دكاترة منهم عبد الرزاق أبو بكر وهو محاضر في جامعة اللوري وأستاذ يونس عبد الله وهو قاضي في ولاية قوغي وآخرون التحقوا بالجامعات في البلاد العربية كمصر والسعودية وليبيا وسوريا وتحصلوا على الإجازات العلمية العالية ثم عادوا إلى بلاده وهم الآن في مختلف المناصب العالية ومن أولئك الأستاذ محمد الراجي وأستاذ يونس عبد الله ولم يكف الأمر الشيخ آدم عبد الله علور في نيجيريا بل تعداه إلى الأقطار المجاورة كبيني وتوغو وغانا وسائل العاج ولم يكف الأمر الشيخ آدم عبد الله في نيجيريا kéèyàn wá sọ pé ọ̀rọ̀ sí Ádámù ní Benin ní gbogbo ìlú ní Islam. ẹ jẹ́ ń bá yín ká mi síbi tẹ́ ẹ déhùn gbogbo ẹni tí ń wò wá káàkiri gbogbo àgbáńlá yìí ẹ wo bàbá wa tí ń sọ̀rọ̀ yìí ẹ wo bí wọ́n ti ń sọ̀rọ̀ Lárúbáwá yá lẹ́nu wọn gan ju Yorùbá lọ ara ṣe Sheikh Adam ni o kéèyàn wá ní bàbá náà ní ba ìsìláàmù jẹ́. Lanatullahi alayhi. Masha Allah. Lanatullahi ala man Allahumma àfọlọ́bàjẹ́ pé òdodo ni ti ń sọ àmọ́ tí ọba jẹ́ òdodo. Masha Allah. Adúpẹ́ fún gbogbo àwọn bàbá wa gbogbo ẹni tí ẹ wò wá nílé adúpẹ́ fún yín mo ti rí ara àwọn ọmọ ẹni náà nísìn tí wọ́n ń kọ́mẹ́ǹtì sí bí ó ní kọ́mẹ́dì show bí kọ́mẹ́dì ni bí reality ni bóyá ojú oorun ni wọ́n wà nù ojú oorun lọ nígbà tí wọ́n bá ta pẹ́pẹ́ tó bá jí ọ padà mọ ibi tó ti bá ọ̀gá rẹ̀ bá a ṣe sọ fáwọn tíjọ́ ní náà nù táwọn náà ní kọ́mẹ́dì là ń ṣe wọ́n padà bá èèyàn wọn níbi tí wọ́n ràn kàn èyí táyì náà bá ti yín ibi tẹ́ ẹ bá kó bá dé ẹ máa dákun báwọn à ń fi léyìí dágbére fúnra wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.